ni kabiyesi fe ri mi fun mi o le salaye sugbon te ba dodo kabiyesi kabiyesi o salaye to fe ri mi fun ah but laughing we la ki lo sele won ni kabiyesi fe ri mi ki lo de emi no mo it is well e je ka lo kabiyesi o won ti de o ah kabiyesi o ki yin o won le ni ki wa se wo ni elejo luwa ko lumi be ni kabiyesi iwo do ni ka won araalu ko mo so dun orisago tun mo rara o mi o so be sugbon ni ki won ma borisa o oro olorun lo so be ki se mi o da so wa leto fun o ko so fa won araalu pe ki won ma borisa ogotun ohun ko ti oro olorun ba so ni emi nwasu mi o fikun be ni mi o yo kuro gege nu e oro wo ni so lenu oro oloyin otun kabiyesi ibe radarada wo lo be lowo re ah e ma binu kabiyesi o ma se o iba saye atijo ni idi orisa la nbe oriru won si beni le o woli elaja awa la lelu a si le je ki ajeji kan ko wa tulu ka ma wa lori beni fun die yi mo fun ni ojo meje ko fi lu wale ko ju be lo dia ke la ma wa se bayi a ma gbadura ni a ma gbadura na ni mo gbagbo pe ko to tu ijo meji yen kabiyesi atun iropa amen o se to nbo ni awon dami lare ma wole school ke la ma se body nurse yen na la ma fi si
ma pe Johnson lo lati mo ba de Elisha ma ni ko lo ba mi san owo si school won boya ka si duro na ti a ba so wi pe kabiyesi a so pe ka duro ti won ba ni ka ma duro nko mo mi kemi ani ke gbo Olorun gbo mo ni kabiyesi o ni le wa a fe ti ki ba se Olorun lo pe wa sinu ile e gbo mi so mo gbagbo mo gbagbo o abi ki kuku fo ara mi yanju omo yi ni akuku bi mo sanju alagan omo yi lo bi nkan ba tesi waju awo le ya o baba lawo ti won gbe bo wa lati gbokoda le sawo ko riran ko si mo asiri ti mo gbe pamo amo ki yanju omo yi funra mi yo da ba ro omo yi ba lo ya nko omo kan so ti mo mo bi saye lele yi abi kabiyesi so nje o nje amo o fe le mo si ya to rara kabiyesi o to ju su mi awon ogun ti ye yi ogo tun ni apo bonje re ko kabiyesi mo ti po mo koda lati je ta mo ti nlo fun ise lo nburu si o o to ju su mi kabiyesi Il veut être juste mieux. Oh! Kabius. Baba, là, où est-ce que tu es? Là, tu es beaucoup d'encore. Où est-ce que tu es? Hola, Lombo. Hola. Et où est-ce que tu es? Et à moi, elle est bien. Où est-ce que tu es? Où est-ce que tu es? Il m'a dit que je me suis mis. Je suis en train. Ah! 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 Ale le pada wa ri kabiyesi. Okay. Boya Olorun a de ti fi owo to okan e. Ko de gba. E je ka gbadura. Ni oruko Jesu. Amen. Be a ti lo si ilu Ibadan lowo lo bayi. Oluwa wa pelu wa. Amen. E se wa dede layo ati alaafia. Amen. Kabiyesi ilu yi a fi okan won le yin lowo. Oluwa fowo to okan won. Amen. Bibili sa so wipe okan ba ti joye nbe ni owo yin. Ebi kibi to ba se won yin ni ele dare re si. Oluwa fowo to okan won. Amen. A dupe nitori ti e o se be. Amen. Ogun ni foruko yin Jesu Oluwa wa. Amen. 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 Oluwa Jesu. E kuro le o. Olori abi. Ben. Emi lo lori. Se ko si o. E dakun mo fe ri yin ni. Eyin gangan ni mo fe ri. Kabiyesi ran yin si wa. Rara. Emi mo fe ri yin. E dakun sa nu. Oda ki le fe ki wa se bayi ah Olorun oni fi na omo jo yin ojo oni tin yen daku mu fe ke ba n gbadura fomo na ni ah olori eyin na mo pe nkan ti e n bere fun yi osoro osoro e mo je osoro e daku eyin na mo pe kabiyesi lo fun wa ni gbedeke ijo meje pe ka kuro laarin ilu yi eh ijo meje ohun ti pe latana a o gboro tun lo eni ninu ilu yi mo eh eyin na mo be se ri bo ba je ti kabiyesi ni se bi kabiyesi ni ah emi mo be mi o ti ba won soro
ko se fun yin laye ojo kan si bo se lati fi gbadura fomo yin kada re sa iya sa ni e da ko mo lo won ba ka bi esi soro oda ti e ba ti mo pe e le ba ka bi esi soro dede ni a te se dro de yin die ka fi gbo nti won ba so se gbo a je ke eda ko e wa o ku asiri kan ti mo fe so loju yin se ri oro ti mo fe so loju yin ko se da laye kan to gbo ni pe nilu iri oro na wa laarin emi atore mi kan aten toro na se mo lori emi si mo daju pe ojise olorun alaye ni pe asiri mi o le towo yin tu lai lai o mo se fe soro ifun yin e dakun e sanu mi oda e salaye ki la asiri na se ri omo ta n soro re ki se kabiyesi mo bi fun olori obirin egbo alagbere ngbere aye won re ni asiko oro re e je ka bara wa so eh olori so si da loju pe ko se ni ri ngbe n bo lo ro mi na ngba won osomode koda kabiyesi go si nle won lo pade loba loba bo wa ni ndo ni o tun da bayi ola nko ola ola mo le da o wa de adua o wa lola lo to ni amo be ba wa ke tete wa ka go merin to ni oda ko to di pe awon mo ajo kokan mo de fun pade adua oburu e gbadura fun mi oluwa gbadura fun mo re amen yabukulu amen segun fun amen gbadura fun amen jesus Oluwa wa ami e se majoru won lojura e ma sora eleduwa nwoyi o olori gbogbo te so ideda yin loju bayi se wa ma puro mo ra mi ni gbogbo igba ti kabiyesi o ba si nle to ba lo pade awon loba loba lemi ato wajo yen rira wa intasi je le yo fi tu ni wipe kabiyesi o lo bi kankan nigba ti oyun fade kemi o fi duro inje de ti wa jewo fun kabiyesi jewo emi o jewo o sugbon de ye ka jewo o ah ewo emi o le jewo fun kabiyesi epe buruku lo wa lenu kabiyesi be ti ri yen yo le mi jade kuro laafin ni bo ba se wa le mi kuro laafin se bi yen da bo ba fade re se pe fun mi o le ni ki gigbo ya were eh emi o le jewo fun o ibade da ke jewo o ki olorun ba le gba adura yin ibada ke jewo o ewo bo ba wa je be ni kon mo ya wa bo ti wa o a je pe bo ti yan kadara ti enu amo fade kemi nikan lomo ti mo bi mo mo pe le ba mi gbadura fun mo e da ko e ba n gbadura fun oda be ba ti le ba kabiyesi soro wi pe ki won fun alaye lati wa gbadura fun a dro de yin bi ke fi de ko buru mo fe mo wa pada fun yin labo e sa ni suru fun mi e da ko e mo lo e seun mo n bo ṣùgbọ́n èmi rò pé ó yẹ kó jẹ́wọ́ nítorí pé ìwé mímọ́ sọ fún wa wípé ẹni tó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rẹ̀ bẹ́ẹ̀ ni èmi náà rò bẹ́ẹ̀ ṣùgbọ́n ká sọ tòótọ́ kò rọrùn láti jẹ́wọ́ orú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ yẹn o kí lẹ bá fẹ́ ṣe fún báyìí ṣé ẹ fẹ́ lọ gbàdúrà fún mi ẹ jẹ́ ká lọ àmọ́ tọ́lọ́run lè ti pàṣẹ àdúrà yẹn ṣe bóyá ọlọ́run fẹ́ wu ọmọ yẹn sàn ta ló mọ̀ ẹ jẹ́ ká lọ ṣùgbọ́n èmi rò wípé kó jẹ́wọ́ ló dára bẹ́ẹ̀ni kó jẹ́wọ́ ló dára kábíyèsí ẹ dákun irú ọ̀run wo ló bá mi sọlẹ́nu kí n jẹ́ kí ó wá sáàpì láti wá gbádùn àfọmọ tèmi àrífín lẹ́yìn tí mo ti pàṣẹ pé kó jáde kúrò nílùú kó wọnú àfin tèmi wá
o da ya tun wa abisi e da kon fori ji mi kini kon ko cha so sinu okan mi sha wi pe pokunyan ba wa sinu afin wa gbadura fade kemi ara re o ya mo gbe abi were ko lo ni arabirin iweleke nko bi iweleke bade to ba tun gbadura iyo asi bi no para lo si ilu igbokoda to ti wa o da na kabiyesi sese nkan kan fun mi se ti mu leke ba gbianju baba gbianju ti e se e le gbokunrin laye na kono wa se ti e kabiyesi o o tun gbera le e ti lale jo kabiyesi eh iwin leke ti de odo mi no mu wa bo se wonu ilu se ko wole kabiyesi o tun o tun bi mi ni mu wole kabiyesi o kabiyesi o iwin leke kabiyesi o okunrin meta oju ere onimoye ti ilu moye lo kokoro yin re fun mi eh joko iduro si ibere si mo n to ba ti ya itan pe mo e ja se n ta fe se se gbogbo nkan e ti tu sa ti wa nle o kuku ti pe aja dudu meta ewure dudu meta pepeye dudu meta ati akwadie dudu meta won ti pe otun ba mu lo sagbala ele dami o ma seun fadikebi ologo se iyaye iko sere mo akala mo ko eye orun iko se tumo ologo se iyaye atakala mo ko eye orun papade sese iga iga sese bi o se tumo gbo pa fodi ko sere mo gbo sese iga iga sese bi fade kemi omo bo olororo ba foju kan wi leke sese iga iga sese ya lo nkan ti sele laafin baba don mo salaye fun yin e ja lo dabla ni shi eti obirin to n sagbere n woko e n le turutu igbo oko ko ma joru mo lo tun rara e ma sora ele alagbere ngbere aye won re ni asiku oro re eje ka bara wa so so bare ni si ele ti oko muno olorun da wa laworan ara re o da wa o ri wipe dara dara ni agbere os.
blood of Jesus. The blood of Jesus. Kabiyesi mo dupe ah ki wa ni o se fun yin o ah kabiyesi e ba wo die fun won ke je kan ma lo ewo lo tun lo tun so yi bo le n lo ah kabiyesi eyin na le fun won lojo meje ki won fi kokuro oda o ti gbagbe kabiyesi ti gbagbe alagba se sa ti deru a ti di baba ti kuro nbi ibadan la npada si ale ere bi kan eya lo tu eru yin ni o ke wa ka jo tun ro wa so kokoro awon se nko bere wo mi kabiyesi etu bere wo mi pade ke ogun mi o so wa la la ninu iparun lo ti wa wari o mu wa pada wa sago awa ti ri gbala ofe ninu Jesu awa ti ye to ba sale o tun soru o awa tele o ba ti Jesu ba de o ba da o pade re awa pade awa
kilele kabiyesi lo ni fun yin egberun lona ogun naira lo wa nbe won ni kin dupe pe se won ana gan ni oro yin jowa loju o won ni bowo yo ba wa to won la won fi pon ah rara o ah ah ko le to yen o e ma binu ma o ṣugbọn ani bowo ilowo yin fun ma se nkan o alagba se n binu si wa ni kilode rara o ah binu ma ah binu sheri eh jesu lo ni iwosan ofe si ni ka ni awa lawo omo yin san ni a ba gbowo ilowo yin ṣugbọn wa ko lawo san jesu ni sheri to ba wa di ojo mi ojo ri ti olodun ba fi si kabisi ni okan lati fi owo ran ise ranse wa lowo dede ni ṣugbọn lowo lowo bayi e to se pataki ju ni pe keyin gan ke fi aye yin jin patapata fun jesu so ye yin ma is alright ehin ba wa ni tibi se e ti setan lati je o fun kabisi emi se be ti gbagbe yen ni eni nfaye mi fun jesu mo si ti faye mi fun se bi lana le tun so pe ki ma so awon kankan tele yin leyin ti mo si nso emi ro pe o ti dariji mi ni ewo n to wa leyin efa oju eje lo kabiyesi feran fadeke poju n wa lo ma so fun wi pe ki nse oni mo bi fun ko se se ewo Ije le mu fade kemi wa bi lola. Ebeyin le lomo yin. Koda be ba ni mu wa nsin. A kon yin lara. O ti o. E ma mu wa loni. Te ba mu wa lola, a ma salaye gbogbo e fun yin. Ko buru. E se gan ni. Ma ji se yin fun kabiyesi o. E se o. E se mu. Iya mo mi. E se o. E se o dabo. Eh eh. O dabo. O. Yes ma. E ba mi ki kabiyesi na. Ebi na wa yoju si mama. O da wa. Dia. A de ni do yin. Eh, mi na mo 20,000 naira. Iye ta ni lati fi sanwo school da mi lare niyan. Ṣugbọn Ọlọrun a ṣe ṣa. Yeah. Mm. Ati tun wa bi Ati tun wa bi o Ati tun wa bi O tun wa loko ibekun wa o so wa dalayo o so wa dalayo ninu iparun lo ti wa wari o mu wa pa yo mi o yo mi o ti ye awa ti gba e ninu Jesu awa ti ye to ba sala I see it all dark, man. But I'm a quick beauty reading, but it's that holy. But it's that holy, oh. Oh, Lord, your balloon city, me see. Oh, Lord, me. Oh, Lord, me. I'm a mom of Paul on the daddy, Jimmy. Bẹ́ẹ̀ni alagba wájú yìí níwọ̀n ìgbà tẹ́ ẹ ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ọlọ́run ọlọ́run ti dáríjì yìí bẹ́ẹ̀ ni ó ti dáríjì yìí lóòótọ́. Àmójú àpá ò lè jojú ara mọ́ ojú àpá ò lè jojú ara gbogbo àwọn ọmọ mi tí mo ti á pàdánù kọ́ ojú oṣù méjì lẹ́yìn tí mo kú olóróòró tí ìyàwó mi náà sọdá alákejì èmi gan ò jẹ́ èèyàn mọ́ láti ìgbà náà n ò fi gbogbo ara gbádùn ara mi ò lé èmi gan ò gbádùn mọ́.
To ki wa le ni se bayi o a nse awon iwade kan ni so I need a deer ninu eje yin eje be eje mi ah eje mi ile ise ayewo meji labs meji mo ti ni kon se DNA test yen fun mi and incidentally awon mejeji esi kan na ni na mu wa fun mi bi mo da da ju pe won se ayewo yen eje mejeji won se daada mo de ri pe Mr. Owajoye yen ti eje wa nu sample B yes Mr. Owajoye and yes Fade Kemi so Kemi se solo Mr. Owajoye yen bo se wa nbi ko nko lo bi Fade Kemi ko si ibasepo kankan laarin eje awon mejeji bo se wa nbi sir Owajoye yen ko lo bi Fade Kemi DNA test result no dey follow on iparo I mean in more science to and to all the things o ti mu ko rorun ka se DNA test o se wa bi gan na niyan Fade Kemi ki somo waje o se wa bi so da yin loju wi pe kabiyesi lo bi Fade Kemi looto olori e ma se mi gbo a o le so pato pe kabiyesi lo bi ṣùgbọ́n a ti rí àrídájú wípé kò lè jẹ́ alàgbà wájú ìlú bí Fade Kemi. A jẹ́ wípé kábíyèsí ló bí lóòótọ́ torí orílẹ̀ ti máa wọ̀sùn lélẹ̀ lẹ́yìn alàgbà ọwájòyè kò tún sí ọkùnrin mìíràn torí òkú mìíràn. A jẹ́ pé ọ̀rọ̀ tí wàá dùn sọ báyìí o kẹ́yìn náà wá jẹ́wọ́ fún kábíyèsí báyìí o àbí olórí. Ẹ wò kẹ́ ẹ jẹ́wọ́ ló dá o. Àti tún wà bí. Kábíyèsí o ti pẹ́ tó ti ṣe rọbẹ̀ tó dùn báyìí gbẹ̀yìn ṣé kìí ṣe wípé o fẹ́ gbowó lọ́wọ́ mi. Ṣé báyìí náà mọ̀ pé ọbẹ̀ tó dùn owó ló pa. Bẹ́ẹ̀ tí ẹ rí èké rẹ. Kábíyèsí o. Kábíyèsí mo lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ. Wọn ò wí ṣé kì í sá sọ̀rọ̀ owó o. Kì í sọ̀rọ̀ owó kábíyèsí. Kábíyèsí ẹ dákun ẹ dáríjì mi iṣẹ́ èṣù ni láti ìgbà náà n ò dánrù rẹ̀ wò mọ́ mo sì ṣe pinnu pé n ò ní dánrù rẹ̀ wò mọ́ títí wọ́n fi jẹ́ pé elédùà. Ẹ dákun kábíyèsí. Kábíyèsí ṣé o sí. Ọ̀rọ̀ wájú oyè àtìyàwó rẹ̀ ológun kò pa mí lẹ́rìn. Ìbẹ́yìn náà lẹ fa mi sí àmọ́ kábíyèsí ẹ̀yin náà ẹ kẹrẹ. Ẹ̀ ẹ̀ wo ká ló ṣe ṣe mi
Iwo gan ni ba fe so lori. Amo sa ko ti peju o. Kabiyesi e ma dabe eh? E ma dabe o. Kini ga ti gbo? Pe yawo alagba. O di yawo oba. Ki loju o ni. Ah. Kabiyesi oju o gbodo ri eyi. Ko de ti o gbodo gbo. E wo mo nlo. Kabiyesi mo tin lo. Mo tin lo kabiyesi. To. Igba o lo tun wa gbadura fun wa o. Aha, kabiyesi. Ososu ni ba le mi mo nlo si ilesa fun isoro. Bo ba si ti lo lojo alamisi, Saturday ni to mo de. Bo ba wa di osan Saturday. Mo tun wa gbadura fun. Oda, oda be. Ko to de, mo ti wa be kan ra olori. Eh? Alagbere ngbere aye won re. Fe yi fi se owo rin se. Kabiyesi o. Emi ni kan. Bo meji labo. Ese o. Ese e je agbadura. E je agbadura. Oluwa. Bore atinuwo omo re o. Amen. Ko gbadura fun. Amen. Yo pa lori ti o baba la re. Amen. Sanu fun o. Alagbere ngbere aye won re. Iranse Olorun lawon yen abi iranse isu e dahun amoranse Olorun la ba ri won iranse Olorun alaye leyin ati je ati mo lo gbe owaju ede na lu yi ti yin o si ri be e wo eni meta la kankan o le leyin ko ni lu imo lai lai bi e ba fe ile e fi to leti ati sele Emi ti dariji olori o. Mo si ti be olori pe ko dariji mi. E wo. E gbagba fun mi. A se mi so. A ba ni ta pe bo ti ri wa. Bo ti ri gan. E be si. E je gan ni sa. Yes, sir. Olúwa ma ti jẹ mo ti di kiri gba Jesu bi ti e o Olúwa ṣe o ṣe gbadura fun kabiyesi kan ni kabiyesi e so awon alagbata lo nlo fun wa o ah o ṣe gan ni ba dupe lowo won o baba pelu mi sister lolade sister lolade ko ojo meta se mo ra yin ri ni ti o ti wa ni won lo ni badan eh kabiyesi baba pelu mi mi mo pe luwa le wa ah se pe ilu yin re ilu mi re in fact baba kan na ati iya kan na lo be mi ati olori aburo mi ni eh ba ti san so tun so si o yin ka kan ra sa be ni ka bi abi ri gan ga o brother pelu mi mo pe yin ni won royin e mi mo pe yin ni awon gbogbo awon mo ilu ton ba ti wa sibadan no royin gbogbo ise iyanu ti o towo yin sele oluwa ma se won o E wo. A ri yin na. A wa lo safe. E se gan ka bi. O ba wa lafi. E se. Oni lara eniyan e te ti gbo. O wu jeje ni di ise mi npa ni lara. Iyan ti dogun eniyan mi mo. Beke, bo se won lu Jesus, you are the one.
mo ki gbogbo eyan ara ilu o mo ti ba ojise olohun to po pade sugbon ohun ta n gbo nipa ojise olohun papa awon to wa nilu nla bi badan bi eko ko dara awa wa sorire nitori kini olohun si jo aluwo wa nilu yi o wa fun wa ni ajirere to to fokan tan ajirere ohun re o leyin opolopo adura ati awe ta jo gba lori ilu yi awa fimo sokan lati re egun ikoro egun ibanuje eyi to wonu ilu wa nipasẹ oruko ta nje kuro lai lai fun di eyi lati oni lo aye oruko ilu yi pada si ororo ayo awa pe ajire na alagba elijah oluwa pelu mi lati gbadura fun ilu ororo ayo eje ki a teriba lati gbadura bo bo aye be jesu ga angele wo le fun angele wo le fun e dide ki e tan imole nitori ogo oluwa e lara yin e dide ki e fi ogo oluwa han ki ogo olorun israeli ki o si han lara yin looto okunkun le bori ile ṣugbọn nipa ami oro yan ti olorun fifun mi mo so asotele si inu ilu yi okunkun ko parada ni oruko jesu mo so asotele si ilu yi ni oruko jesu okunkun ko parada ni oruko jesu ani lẹẹkan si mo so asotele si ilu yi iwo okunkun parada ni oruko jesu èdìdẹ ni a pẹlú mi ó ti dúgi rẹ kọjá owó mo sì ti gbé ẹbọ rẹ kọjá igi ìrókò olúwere ó kẹyìn ó bá lù sáwọn òpómúléwọ ayé ó kọjú ìgbà fẹsùn ó fọwọ́ padà ayé lójú ó ti jọ̀nà kó orídà ayé èdìdẹ ni a pẹlú mi ìpè ọ̀run ni kó ọjọ́ o ó gbúdọ̀ gbẹ́pẹ́ ayé mọ́
ti ma ni lori o si je lo wa yo ko ni pupo pupo gege bi mo se so ta na ko ni tu ka je o tu na fe na ko tu ka ti ni o lo ro ko ko wa o lo si mo ro ko ni ka o ise to ta ko ni wa lo ko ba ko wa si o di yo ka je ise o ni mo lo se so pe mo gbo oluwa to sa fun mi pe ta le mi o si me se ko ti sa ko mo gbo